iba pete owo iba pete ese ibe ni iya mi opake olake arogba so mo bale ejo ma ju mi se ni o e ti mi leyin e ma ti bi loju wala ti wa o ti gba mi keke lo gba o machine abi mo ruwa keke bi bo ko omo kunrin kan ni mo ko bulorun ba mi gale sileki baba ato wa so mo kunrin yi iri kankan manu won lo ti je pe lojojumo ni won pariwo lori television wipe te ba fe rale tabi te ba fe rale wipe Treasure Island Estate ini ke ma lo ko na gan be ba ra ni lodo won eni aye lati park oko to to bi meta le kan soso sinu bi te ba ra le si o le pe won sori number tabi ko si kan si won ni olu le ise won tin be ni number 314 Ikorodu Road nipile Eko ah o koku omokunrin koku njo laworo omokunrin ohun mo ni baba budan lara re ori ah onenu ini gba o wala ma sele o ma wole leyi iko ni pomo re bore akada mo baba baba a pomo re bore bele itori owo kuko e o me ti ba ah to asran ay muri pe to asran muri pe to asran o ma wo otutu budan lara eleyi